Splendid Cartoon Yorùbá. Sidi my love, bó ni? Mo ní náà wọ̀tá mi mo wà dáadáa. Mo máa bẹ́ẹ̀ rí iṣẹ́ kan ni o. Irú iṣẹ́ wo nìyẹn? Iṣẹ́ sójà ni. Iṣẹ́ sójà kẹ̀, láì kì í ṣe ológun. Kò ṣe iṣẹ́ tó le bẹ́ẹ̀ yẹn náà o. Wá kàn wọ aṣọ àmì wá dẹ̀ dúró sórí ilẹ̀ láti dẹ́rùbà àwọn ọmọ onílẹ̀ ni. Orí ilẹ̀ báwo? Kò yé mi o. Ó dáa, jẹ́ kí n ṣàlàyé. Ọ̀gá mi ní ilẹ̀ kan, àwọn ọmọ onílẹ̀ fẹ́ gbà. Wọ́n nílò sójà tó lè bá wọn dúró sórí ilẹ̀ náà láti dẹ́rùbà àwọn ọmọ onílẹ̀ yẹn. Mo dẹ̀ ti lẹ́nu fún wọn pé sójà ni boyfriend mi. Sidi, irú bàtàbàtà báyìí lọ pa. Wo fi yẹn lẹ̀. Ọ̀gá mi ṣetán láti san 200,000 per day. Ṣé o máa ṣàbò ṣe? 200,000? Máa ṣe. Ṣáà lọ wá ibi tó máa ti rí aṣọ sójà yá. Kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la. Tó bá dẹ̀ ti sanwó fún ẹ. Má gbàgbé Brazilian hair mi àti Chanel bag tó promise mi o. Kò sí ṣòro. I love you, Adisa. I love you too, my Sidi. Kúrò lọ́nà mo fẹ́ kọjá. Ẹ lè kọjá sà. Mo ní kó kúrò lọ́nà. Etí ẹ di ni. Etí mi ò di, àmọ́ wọ́n ti gé mi létí lọ. Mi ò gbọ́ pa. Orí ẹ̀ ò pé ni. Kó sì kúrò lọ́nà fún mi. Orí mi pé sà, ẹ lè kọjá. Tẹ bá dé ṣinṣin, màá wọ́n yín. Ọ̀dẹ̀ ni ẹ́. Mi ò kí ń ṣọ̀dẹ̀. Àní ọ̀dẹ̀ ni ẹ́ sẹ́. Àní mi ò kí ń ṣọ̀dẹ̀. Kí ló fi ara rẹ pè ná? Ó ní kó kúrò lọ́nà fún mi. Ẹni oníṣẹ́ là ń bẹ̀rù, àkíbẹ̀rẹ̀ ni ta máa jẹ fún. Tá a bá rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ ni. Mi ò kí ń ṣẹrú. Ẹrú ni ẹ́. Bí wo ni ò tó wo ni? Ṣé wóyàn ò tó wóyàn ni? Èmi ò kí wojú ṣe. Màá dì pẹ̀lú ẹ. Dílà ni. Ẹ gbójú ń bẹ̀. Ẹ lè ṣe nada. I don't want peace. I want problems always. It is smoke Igbo. SP de cock. I am Officer Bala from 151 Battalion. Identify yourself. I am Officer Adisa, 120 Battalion. Who's your commandant? Commander Ajanle Koko. Oh, I see. Let me see your ID. Actually, okay.